Funke, what's the meaning of this? Kí ló tí mo gbogbo eléyìí tó ń ṣe yìí náà? So o mọ̀ pé mo wà lẹ́gbẹ̀ẹ́ látàárọ̀ ló dá sí mi. Kí ni mo ṣe gan? So o mọ̀ wípé o ṣe nǹkan tó wrong àbí? O mọ̀ pé o ṣe nǹkan tó wrong. O lè ṣe kí n má mọ̀. O mọ̀ pé yín ò kí ń rí ìkórè máa mì. I won't take that from you. Ìkà ènìyàn ló máa ṣe tó máa sọ pé òun ò mọ̀. Ìkà èèyàn ló máa ń ṣe bẹ́ẹ̀. Kí ni mo ṣe gan tí mi fi lójú ọkọ mi lẹ́rù? Ìwọ náà wo nǹkan tó display lánàá yẹn náà. Mi mọ ìwà àtẹni tẹ́jọ́ ń sọ̀rọ̀ lórí fóònù. Àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín kìí ṣe àwọn ọ̀rọ̀ tó yẹ kó ọmọdé máa gbọ́. Mo dẹ̀ ń try láti control ẹ pé kó kúrò ní environment táwọn ọmọdé wà. The next thing tó máa ṣe ni wípé ó kàn bẹ̀rẹ̀ sí ní jágbe mọ́ mi lójú àwọn ọmọ. Message wo ló ń try láti pass sáwọn ọmọ yẹn? It's not done now. Má bínú. Irú ò ní ṣẹlẹ̀ mọ́. Mo promise ẹ. Ọkọ mi olówó orí mi. The love of my life. MC Love. Oh ṣé o ti mọ̀ mi mú jù. You see, ó dẹ̀ ti tán náà nìyẹn. Ó ti tán. Ebi ń pa mí lọ fún mi lóúnjẹ. So ebi ń pa ẹ́ látàárọ̀ ló dá sí mi. Ó ti gbàgbé wo Yorùbá tó sọ wípé afọ́jú tó ń bára ilé ẹ̀jà á fara nà ògiri pẹ́. Ìyẹn ni kò má sọ o. Ìyẹn ni kò má sọ. Ọlọ́run ní wo mọ wèrè o. Bẹ́ẹ̀ ká máa fi wèrè wo wèrè ń gbà yẹn. Ní sùúrù inú ti ń bí ẹ. Kọ́kọ́ fún mi lóúnjẹ náà. Tí bá ti jẹun tán, àjọ wá sí wèrè yẹn papọ̀. Lọ fún mi lóúnjẹ. Kí ló kí ẹ fún? You know my favorite now. No problem. Afunki baby. O ṣé ọmọ mi.